sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àìkú tí ń gbénú ìmọ́lẹ̀ àgbéǹga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ayé ọ torí pé ẹ ò yípo padà. Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ìmọ́lẹ̀ kan ṣoṣo títàn láàrin òkùnkùn tó wọ̀ kò lè borí rẹ̀. Ẹ̀rí àwọn wòlíì agbára Ísírẹ́lì, Ọlọ́run tó ti wà káyé tó wà. Ìkánlá ìnípẹ̀kun. Àgbéyìnga torí pé ẹ̀yin ni ẹ ń jẹ́ ìmìnì, ẹ sì máa jẹ́ ìmìnì síbẹ̀. Ọlọ́run àwọn ọlọ́run, olúwa àwọn olúwa. Ègbè lẹ́yìn ọmọ òrukàn gbanigbani jọ ogun lè ọ̀kan lánàá lónìí títí ayé àìnípẹ̀kun. Ọlọ́run àwọn ọlọ́run lórúkọ rẹ̀. Agbẹ́ga fún ọjọ́ òní tó tún jẹ́ kó sojú wa. Òní ni ọjọ́ 19 nínú oṣù yìí. Ayé ọ ẹ̀mí àwọn wòlíì. Tá bá wò wá rí pé oṣù tó ń lọ nìyẹn. Àwọn èèyàn sọ pé àwọn wà ní oṣù bàbàbà. Ire owó títọmọ tàlàáfíà ìkú balẹ̀ ọ̀rọ̀ ni ó máa bá gbogbo wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá tún rí gbà láti tún wá síwájú lárí pé ká tó tún lérú ọjọ́ òní àti irú déètì 19 bá ó tún di oṣù tó ń bọ̀. Ọlọ́run àwọn ọlọ́run gbé ọ̀gá ní àárín àwa àti àwọn èèyàn mi tájọjọ́ máa ń ṣètò tájọjọ́ máa ń wò wá, ìkankan ò sọnù nínú wa. So fún ìdí èyí, dá gbogbo àti ọlá padà sọ́dọ̀ rẹ̀, ẹni tí ipá àti agbára tó wà ní ọwọ́ rẹ̀, ẹni tó lè pa, tó lè jí, ẹni tó lè gbé dìde, tó lè bìwó, ẹni tó lè gbìn, tó sì lè fàtu. Olúwa àwọn olúwa lórúkọ rẹ̀. Tó bá wù wá ní kó dòrọ̀, tó bá sì wù wá ní kódà ó wá, bàbá ta ló fẹ́ bí kábíyèsí Elédùmarè. Ẹ̀mí inú àwọn wòlíì mímọ́. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó fún wa ní oore ọ̀fẹ́ pàtàkì. So gbogbo àwa ọmọ Ọlọ́run, mo kí wa lẹ́ẹ̀kan sí níbikíbi tí a ó ti máa wò wá pé a kò ọ̀sán, ẹ kò àárọ̀, ẹ kò àṣálẹ́ ní gbogbo ilẹ̀kílẹ̀ tí ẹ̀yin ó ti máa gbọ́ mi. Mo fẹ́ ká fi ìdílé nǹkan tàbí ká wá ohun kan fìdílé. Mo fẹ́ ká jọjọ gbé ìrìn àjò yẹ̀wò níbikíbi tí a bá wà tá bá ti fẹ́ máa gbọ́ mi. So ìlúkèlò tó bá wà, ibikíbi tó bá wà, mo fẹ́ ká jọjọ fìdílé nǹkan, ká jọjọ wo àbáyọrí sí ètò yìí. Mi ò fẹ́ kó wò lábọ̀. Ó ní ojú wo ni Bíbélì fi wo ohun tí a pè ní ìbáwí. Ojú wo ni Bíbélì fi wò ó? Bíbélì sọ fún wa nínú ìwé, ẹ jẹ́ kí n ṣe mo lè bẹ́ẹ̀ pé èmi náà ò tí ẹ jẹ́ kí n wò ó. Ẹ jẹ́ ká ti bí gbé. Ẹ má jẹ́ ká gbé níbi tí ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ìkan àkàsò. Now, ìwé òwe Proverbs ni mo ti fẹ́ ká dúró. Gbogbo àwọn tá bá ní ìwé ìwé fún, ẹ jẹ́ ká sí. Mo fẹ́ kó join mi, wọ́n sì gbé kúrò. Jẹ́ ká jọjọ dúró ní kòríta yìí. Àwọn tí bàbá bá pè, wọn ò ní mọ́sàláì wá. Èyí ni wípé àwọn tí ó bá jẹ́ ti Kristi, wọ́n ó gbọ́ ti wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So torí náà, mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ wá. Tí a bá ti bẹ̀rẹ̀ ní ìsìn, mo fẹ́ ká àwa tó níyẹn. Nǹkan tí mo kàn bẹ̀ ọ́ ni wípé èmi ò bẹ̀ ọ́ ní ohunkóhun, ṣùgbọ́n ohun tí mo bẹ̀ ọ́ ni pé ìwọ ṣáà share rẹ̀. A ní kí ló dé tó fi ń béèrè share yìí? Torí mo rí wípé àwọn kan wà nílùú, wọn ò mọ àti Bíbélì kọ sí ìbáwí. So àwọn kan mú lọ́kùnkúndùn, àwọn kan mú ní yẹpẹrẹ. Ṣùgbọ́n ìhàwó gangan ní Bíbélì kọ sí ìbáwí. Àti pé kí ni Bíbélì sọ nípa ìbáwí? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So ní báyìí, àwa ọmọ Ọlọ́run, ẹjọ́ tí a ò bá gbọ́ mi dáadáa, mo fọlọ́run ọba bẹ̀ wá, ẹ jẹ́ ká sọ fún mi so that máa tètè adjust àwọn nǹkan tó yẹ kí n adjust. So mo bẹ̀ wá ni. Tí ẹ bá gbọ́ mi dáadáa,
a sì kan níjọ́sí mo dúpẹ́ lọ́wọ́ bọ̀dá yẹn kíní yẹn ti parí kó tó di pé mo kà rí kọ́mẹ́ǹtì yẹn so àwọn yẹn sì ń wo àwọn àsọ̀rọ̀ so mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀ léyìí mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run ẹ jọ̀ọ́ tí ẹ bá ti gbọ́ dáadáa ẹ jẹ́ ká mọ̀ so that a lè mọ nǹkan tó yẹ kí ó kàn tàbí ohun tó yẹ ká ṣe. God bless you. So tá bá ń sọ nípa ìbáwí, Bíbélì ìwé òwe Proverb 12:1 ibẹ̀ ni a ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó ní ẹnikẹ́ni tí ó fẹ́ ẹ̀kọ́ ó fẹ́ ìmọ̀. Mi ò sọ pé bí prógámù yìí ṣe rí ni kó wò, ìdí nìyẹn tí mo fi ṣe bó ṣe wà yìí. Mo fẹ́ kó wo ohun tó ń jáde kó sì gbọ́ ohun tí kò dẹ̀ tẹ̀lé. That's all. Tó bá yẹ pé lóòótọ́ ló fẹ́ tẹ̀lé Bíbélì ó ní láti mọ̀ tí bá wíwí. So ó ní ẹnikẹ́ni tí ó fẹ́ ẹ̀kọ́ ó fẹ́ ìmọ̀, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ìbáwí ẹranko ni. Ẹnikẹ́ni mo kọ́kọ́ dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Tí èyí ni wípé ẹranko wà nínú èèyàn. Ó ní ẹni tí ó kórìíra ìbáwí ó ní ẹranko ni. Ẹnìkan bá darapọ̀ mọ́ mi ní ìsìn láti yunifásitì Ìbàdàn, ṣùgbọ́n ó dàbẹ̀ ni pé wọ́n bí sí. Àmọ́ náà bóyá tá bá tún tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí wọ́n lè darapọ̀ mọ́ wa later. Mo ti kọ́ ẹ̀kọ́ kan níjó ni mi rò pé ó yé ọ̀pọ̀lọpọ̀ torí ẹ kan ti share ẹ̀kọ́ tí rìn tó bá yé wa ni a ò bá jẹ́ kẹ́lòmíì mọ̀ ń parí. So ṣùgbọ́n eléyìí mo gbàdúrà lórúkọ Jésù Kristi Ọlọ́run ó fi yé wa, a ó tún lè share rẹ̀ dọ́dọ̀ ẹlòmíì tí ó lè mọ̀ nípa rẹ̀. Amen. Ẹni tó kórìíra ìbáwí, Bíbélì sọ wípé ẹranko ni. Ṣàwa lè ní Bíbélì bínú ni, kò bínú. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò, òótọ́ ọ̀rọ̀ dàbí òkò. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò gan nínú àwọn tí ò fẹ́ gbọ́, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ gbọ́ inú wọn á dùn torí pé wọ́n ti ẹ̀ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ni o. So kí tí wọ́n ṣe bẹ́ẹ̀ nìkan o. Ẹ wá wo àwọn ọmọ tán bá báwí àti èyí tí wọn ò báwí, ẹ rí pé ìyàtọ̀ wà ńbẹ̀. So tí mo fẹ́ ká fàyọ, Bíbélì ti sọ nǹkan kan pé ẹni tó bá ẹsẹ̀ Bíbélì kan ó ní Proverb 12:1 ó ní ẹni tó kórìíra ìbáwí ẹranko ni. Ẹni tó kórìíra ìbáwí ẹranko ni, ẹni tí ò fẹ́ ìbáwí ni ẹranko ni. Dábìí sẹ́ni tó ní ìgbéraga gan jẹ́ ẹranko ni, ṣùgbọ́n mi ò lọ sọ́dọ̀ ìgbéraga. Mo ń sọ nípa ìbáwí, ìhàwó ni Bíbélì kọ sí. Ní ìgbà mìíràn gbogbo wa ni a nílò ìbáwí àti ìtọ́ni. Agbéraga kórìíra ìbáwí, ṣùgbọ́n onírẹ̀lẹ̀ yóò fi òtítọ́ inú gba ọ̀rọ̀ àtakò yóò sì dèrè níbẹ̀. Ṣẹ̀rí báyìí, agbéraga ló máa ń kórìíra ìbáwí. Onírẹ̀lẹ̀ yóò fi ara balẹ̀ gba ọ̀rọ̀ yẹn. Òótọ́ wọn tako ohun tó ń ṣe lọ́wọ́ yóò sì dèrè. Sórí pa nílò ẹ̀mí ìrẹ̀lẹ̀. A nílò ẹ̀mí ìrẹ̀lẹ̀. God bless you. Ní báyìí ẹ já lọ sínú ìwé òwe Proverb 1:7. Ìwé òwe orí kìíní ẹsẹ̀ ìkeje. Mo sọ fún wa mo ní mi ní gbà wá lásìkò, ṣùgbọ́n mi ò sì fẹ́ gbà wá lásìkò. Àmọ́ mo rọ̀ wá iye àwa tá bá wo ètò yìí, mo gbàdúrà bí Olúwa ti wà tó tẹ́mi rẹ̀ wà láyé, gbogbo tó jẹ́ ìṣòro ìdílé rẹ̀ ẹ̀mí mọ́ yóò mú kúrò kankan. Proverb 1:7 ìwé òwe orí kìíní ẹsẹ̀ ìkeje. Ó ní ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Ṣẹ̀rí tó tún gbìn pé àwọn tó já síwèrè ni wọ́n gan ọgbọ́n wọ́n sì gan ẹ̀kọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́. Níbi òwe orí kẹfà ẹsẹ̀ 23, Proverbs 6:23. Proverbs 6:23. Ó nítorí pé àṣẹ ni fìtílà, òfin sì ni ìmọ́lẹ̀, àti ìbáwí ẹ̀kọ́ ni ọ̀nà ìyè. Ṣẹ̀rí báyìí, ó jẹ́ ẹ̀kọ́, ó tún jẹ́ ọ̀nà ìyè, ọ̀nà láti mú ọ̀nà ìyè ìbáwí ni. Ṣé wá rí pé ọmọ ò gbọdọ̀ kórìíra ìbáwí, bàbá ò gbọdọ̀ kórìíra ìbáwí, ìyá ò gbọdọ̀ kórìíra ìbáwí.
ó jẹ́ ọ̀nà ìyè. Ọmọ tá bá fi ìbáwí mú, à ń mú lọ sójú ọ̀nà ìyè nìyẹn, kó má bàa parun. Orúkọ Jésù yóò dára fún wa. Ẹ jẹ́ ká wò ó, ẹ tiẹ̀ jẹ́ ká oyè lọ kọ̀ yẹn lẹ̀, Proverbs 10:7 kọ́ kalẹ̀, torí mi ò ti sọ fún ọmọ mi nígbà wọ lásìkò. Proverbs 10:7 kọ́ kalẹ̀. Tàbá wo, ó sọ fún wa, ó ní tọ́ ọmọ rẹ yóò sì fún ọ ní ìsinmi. Proverbs 29:7 tọ́ ọmọ rẹ yóò fún ọ ní ìsinmi. Èyí tá ò bá tọ́, Yorùbá náà sọ nínú ìwé orí kẹta ẹsẹ̀ ìkẹsàn-án, ìwé Yorùbá orí kẹta ẹsẹ̀ ìkẹsàn-án, ó ní ọmọ tá ò tọ́ yóò gbé ilé tá a tọ́ tà. Bíbélì ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Sásìkò ìsinmi, ọmọ tó ò tọ́, bó ló ṣe fẹ́ fọkàn rẹ balẹ̀? Tí o tá bá wá rọmọ tí wọn ò tọ́ lónìí, tá bá rọmọ tí ò fi bàbá àti ìyá rẹ̀ lọ́kàn balẹ̀, a lè sọ pé wọn ò tọ́. Ẹ má bínú ẹ̀yin òbí, ẹ jẹ́ ká fi ọgbọ́n ọpọlọ, ẹ jẹ́ ká fi súnmọ́ tòsí, ká jọjọ fi wo ohun tí Bíbélì wí nípa ìgbé ayé èèyàn. So mo ń sọ nípa ojú wo ni Bíbélì fi wo ìbáwí. Àwọn ìdílé kan fọwọ́ ìbáwí sẹ́yìn lónìí, wọn ò ránra wọn. Ẹni tí ó bá ènìyàn wí, ẹ jẹ́ ká wò yẹn náà. Proverbs 29:17 Proverbs 29:17 tọ́ ọmọ rẹ yóò sì fún ọ ní ìsinmi, yóò sì fi inú dídùn sí ọ ní ọkàn. Ọmọ yóò jẹ́ kí inú rẹ máa dùn. Tọ́ ọ, ó ní yóò fún ọ ní ìsinmi, yóò fi inú dídùn sí ọ ní ọkàn, kò ní máa fàjà gbogbo wàhálà káàkiri mọ́. Ọmọ tẹ́ rí tó gbé òhò rẹ̀ jáde, tó ń polówó òhò, bí ẹ ń polówó ẹ̀kọ́ yẹn gan, ẹ mọ̀ pé ó kù díẹ̀ káàdì láti lé wá ní o. Nítorí wù mí ó sì wù ọ́. Jésù wà láyé, kákàn fi ewé bò, ṣùgbọ́n àlè fi ewé bò, ọ̀rọ̀ Ọlọ́run ó tú ta. Praise the Lord. Ó ní ẹni tí ó bá ènìyàn wí yóò rí ojú rere ní ìkẹyìn. Proverbs 28:23 Proverbs 28:23. Ó ní ẹni tí ó bá ènìyàn wí yóò rí ojú rere ní ìkẹyìn ju ẹni tí ń fi ahọ́n pọ́n án lọ. Ẹni tí kàn fa ahọ́n yíyàn àti ẹni tí ń bá èèyàn wí, lẹ́nìkan rojú rere ní ìkẹyìn, yóò rojú ẹni ju ẹni tí ń fi ahọ́n pọ́n án lọ. Ọmọ Ọlọ́run, lórúkọ Jésù, àwọn náà rojú rere. Ẹni tí ń fi ahọ́n pọ́n èrò ojú rere ẹni tó ń fi ahọ́n pọ́n ni kò lè rojú rere. Praise the Lord. Ó ní ẹni tí ó bá ń bá wí, tí a bá ń bá wí tí ó wa ọrùn kì yóò parun lójijì láì sí àtúnṣe. Síbẹ̀ 29:1 Proverbs 29:1 Proverbs 29:1 ẹni tí a bá ń bá wí tí ó wa ọrùn kì yóò parun lójijì láì sí àtúnṣe. Àwọn kan wà, wọn ò fẹ́ gbọ́ ìbáwí, ohun tí wọ́n bá fẹ́ ṣe náà fẹ́ ṣe, tínú wọn yẹn náà ni wọn kì í kọ́wọ́, wọn yẹn ń gbà kí ẹlòmíì kó fi kún ọgbọ́n wọn. Ọ̀dà kan sọ̀rọ̀ ní jóni, ó ní bí omi tó pọn tó dé omi ọpọlọ rẹ bá kún jù, ó ní tó yẹ kó ṣe náà ni pé kó yẹ dànù, dàdí ẹ̀ dànù kó lè gbà míì sí. Ó dára fún wa. Ó lẹ́sẹ̀ rí tí wọ́n bá bẹ́ lómi ìwé, èpè ní ó kì í máa ṣépè fẹ́ni tó bá wí, ó tọ̀rọ̀ sí ní ẹ̀yẹ sọ fún, àwa máa ṣépè fún. Tẹ̀lé tó ní ìgbéraga èèyàn. Ibo lẹ́ bá ọ̀rọ̀ yìí dé? Jésù. Torí parun láìsí àtúnṣe yẹn, àwọn tó máa ń kọ ìbáwí àti ìtọ́ni ẹ̀mí mímọ́ nígbà gbogbo, àwọn lábáwí. Àwọn tó ń kọ ìbáwí àti ìtọ́ni ẹ̀mí mímọ́ nígbà gbogbo, àwọn lábáwí. John 16:8-11 John 16:8-11. Ó mọ̀ pé ó ti mọ̀ rò pé kìkìwé Proverbs nìkan ni ó sọ bẹ́ẹ̀. Tó láwọn kan wà pé bá bá ti ń sọ̀rọ̀ tán báyìí ni èṣù máa tún interpret nínú ọkàn wọn láti lè fa ohun tó wà nínú ọkàn wọn tú. Ìgbàdọ̀ gbé iye èṣù tó lè fa tó wà nínú ọkàn rẹ tú.
Ọlọ́run yóò dojú ìjà kọ lọ́sàn-án yóò sì bá pa wọn pátápátá lórúkọ Jésù. Má bínú. Wákàtí tó wà gbogbo ẹyẹ èṣù tó lè fa ọ̀rọ̀ Ọlọ́run jáde kúrò nìkan rẹ̀, iná Ọlọ́run yóò kọlù ó ṣẹ́gun rẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ìwé Òwe Proverb. Bọ̀dá ìwo ni mò ń bá Yorùbá náà ti ìgbé kú o, farabalẹ̀ kó mọ wò ó. Ẹnìkan sì ń bẹ níbi tá a jọjọ ń wòran yìí tí ó sì mọ̀ wípé ogun tó ti bí àìlè bọ́mọ wí wọnú ayé òun láti kékeré, ó ní ò jẹ́ kóun tètè rọ́nà lọ. Ṣùgbọ́n lónìí tó ti ń gbọ́rọ̀ yìí, lórúkọ Jésù, ọ̀rọ̀ yìí kó ṣiṣẹ́ agbára nínú omi ara àtẹ̀jẹ̀ rẹ̀. Ohun tí àìlè bọ́mọ wí ti sọ ìrìn àjò ògo rẹ̀ dà, lónìí ó yá kó gba àtúnṣítò, ògo rẹ kó gba ìgbédìde, ayé rẹ kó gba ìgbédìde. Iṣẹ́ àwọn tí ọ̀rọ̀ kọ́ ni mò ń sọ, mò ń ṣàdúrà fún ọ ní iṣẹ́ rẹ kó gba ìgbédìde. Ẹ̀tọ́ rẹ tó há sọ́wọ́ ìjọba àpapọ̀, Ọlọ́run kó gbà fún ọ. Ẹ̀tọ́ rẹ tó há sọ́wọ́ state government, Ọlọ́run kó fi iná gbà fún ọ. Ẹ̀tọ́ rẹ tó há sọ́wọ́ local government, Ọlọ́run kó fi iná gbà fún ọ. Ẹ̀tọ́ rẹ tó wá há sọ́dọ̀ àwọn kánsẹ́lọ̀ àdúgbò yín, Ọlọ́run kó fi iná gbà fún ọ. Ẹ̀tọ́ rẹ tó wá sọ́wọ́ ọkùnrin lọ́wọ́ obìnrin, lórúkọ tí sí iná ọ̀run ó yá kó gbà fún ọ. Èyí tó wà lọ́wọ́ àwọn ẹ̀dá lórí ìdílé yín, lórúkọ Jésù, iná kó gbà padà fún ọ, kó di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, ló fẹ́ ṣe bí kinní bẹ́ẹ̀ yẹn. Praise the Lord. John 16 verse 8. Àbí ká dúró níbí so that mo ti ń wo àkókò tá ń lò yẹn tó dáyìn pé ó ti fẹ́ máa, mi ìfẹ́ ká kó pọ̀ tó báyẹn. John 16 verse 8 to 11. Ẹ jẹ́ ká dúró níbí. Ẹ jẹ́ ká dúró níbí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kà ní ti ìdájọ́, nítorí tí a ti ṣe ìdájọ́ aládé ayé yìí. Ó ní mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n a kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun bí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì máa sọ ohun tí ó ń bọ̀ fún yín. Òun ó máa fi ohun tí ó ń bọ̀ fún yín. Ó ní ohun gbogbo tí Baba ní tèmi ni, nítorí èyí ni mo ṣe wípé òun gbà nínú ti tèmi, yóò sì sọ fún yín. Ó ní ohun gbogbo tí Baba bá ní tèmi ni. Jésù ló sọ bẹ́ẹ̀. Ìránṣẹ́ wo ló wá tó sọrú rẹ̀? Ohun gbogbo tí a bá ní, ó ní ìdí nìyẹn tó ń pẹ́ ẹ̀mí mọ́gàn ó gbà nínú tèmi. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Torí náà ẹ jẹ́ ká dúró níbí so that a lè tẹ̀síwájú tí a bá tuntun ọlọ́pàá John 16 8 to 11.
so ọmọ Ọlọ́run, mo rò pé a ti mọ díẹ̀ nínú àti Bíbélì kọ sí ìbáwí. Tí ó bá tún dìgbà míì, ó sì lè dọ̀la, ó lè jẹ́ òní, ṣùgbọ́n bá dìgbà míì a ó tún máa pàdé. So ọmọ Ọlọ́run, ó ní gbogbo ẹni tán bá ti bá wí tí ò fẹ́ gbọ́ ẹranko ni. Ìhà tó kọ sí pọ̀ àti kí lọ́nà àbáyọ, irú èrè wo ló wà ńbẹ̀? Ẹni tán bá bá wí tó bá gbọ́, ó ní èrè wà fún. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bàbá màmá, níbi tó wà yẹn, jẹ́ ká gbàdúrà méjì ká tó máa lọ. So ó ti ṣetán, mo fẹ́ kó sọ f'Ọlọ́run, Olúwa, ipò tí mo wà tí àìgbọràn tì mí sí, Ọlọ́run mo ti ṣetán láti máa gbọ́ràn sáṣẹ rẹ. Olúwa gbé mi jáde kúrò ńbẹ̀ lónìí. Tògo ó yá máa sọ d'àdúrà, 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 máa sọ d'àdúrà. Jésù Olúwa wa, àmín. Mo sọ tẹ́lẹ̀, ipò tó wà tí àìgbọràn tì ọ́ sí, lórúkọ Jésù, lórúkọ Jésù. Àpótí, God bless you. Lórúkọ Jésù, ipò tó wà tá àìgbọràn tì ọ́ sí, ọwọ́ Elédùmarè ó yá kó gbé ọ jáde kúrò ńbẹ̀. Ipò tó wà tí àìgbọràn gbé ọ lọ, ààyè táìgbọràn gbé ọ pamọ́ sí, ọwọ́ Ọlọ́run ó yá kó gbé ọ jáde kúrò ńbẹ̀. Gbọ́ lórúkọ Jésù, gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe lórí rẹ tó ń yọ ògo tó gbé wálé ayé lẹ́nu, lónìí Ẹ̀mí Mímọ́ ó yá kó ba iṣẹ́ náà jẹ́, kó di alábùkún fún. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run, ògo ni f'Ọlọ́run lókè ọ̀run. Ọmọ Ọlọ́run, lábẹ́ bó ti wù kó rí, àánú yí ìwọ náà ká lórúkọ Jésù. Àánú Ọlọ́run yóò yí ìwọ náà ká lórúkọ Jésù. Ó tún wí lẹ́ẹ̀kan sí, àánú Ọlọ́run kó yí ìwọ náà ká ní orúkọ Jésù. God bless you. Èkejì, a sọ f'Ọlọ́run, Olúwa o, ọwọ́ tó darapọ̀ mọ́ ògo ayé mi tó ń tako ayọ̀ mi, wọ́n sọ f'Ọlọ́run, ọwọ́ náà bíbá Ẹ̀mí Mímọ́ kó gé dànù. Ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà, sọ di àdúrà, sọ di àdúrà, sọ di àdúrà, sọ d'àdúrà, sọ d'àdúrà, sọ d'àdúrà, sọ d'àdúrà, sọ d'àdúrà, sọ d'àdúrà. Mo sọ tẹ́lẹ̀, kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Ọwọ́ yẹn dà, idà Ẹ̀mí Mímọ́ kó gé dànù. Ọwọ́ tó darapọ̀ mọ́ ayé rẹ̀, idà Ẹ̀mí Mímọ́ kó gé dànù, idà Ẹ̀mí Mímọ́ kó gé dànù. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Ọwọ́ tó darapọ̀ mọ́ ayé rẹ̀ tó ń yọ ògo àti ayé rẹ̀ lẹ́nu, idà Ẹ̀mí Mímọ́ kó gé ọwọ́ náà dànù, kó di alábùkún fún. Bẹ́ẹ̀ ni kó rí. Wá gbọ́, ẹlòmíì ò mọ̀ pé ogun tó lóò ní ráàyè lè jókòó síbi ìsinmi rẹ̀. Ẹlòmíì ò mọ̀ pé ogun àìní ìfọ̀kànbalẹ̀, ogun tó lóò ní jẹ́ ó fi ìsinmi jókòó síbi ayé rẹ̀. Lórúkọ Jésù, iná Ẹ̀mí Mímọ́ yá kó ṣẹ́ ogun náà wọlẹ̀. Ẹ̀mí Mímọ́ kó ṣẹ́ ogun náà wọlẹ̀. Ó dá alábùkún fún. Bẹ́ẹ̀ ni kó rí ọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo kí gbogbo wa pátá. Àwọn tá a fẹ́ wà lórí Instagram, Ajíwọlé 477. Lórí Facebook, Christ Campaign TV. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So lórí Instagram, lórí YouTube, Christ Campaign TV. So lórí TikTok, Christ Campaign TV. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Lórí Twitter, Christ Campaign TV. Ibi tí Ọlọ́run fẹ́ mú yín dé, Ọlọ́run yóò mú yín dé bẹ̀. God bless you. Tó bá tún dọ̀la, ẹ jẹ́ ká pàdé. Èmi náà ni ẹni tí Olúwa yọ́nú sí jù.